le fun Olorun loke orun nitori pe Oluwa tun mu ki o sese fun wa ni ti ose ye lati to pade ninu program ti asale yi a fi ope ola iyan fun eni ti o demi gbogbo wa si eni ti o mu ki orilede wa ki o wa lalafia eni to mu ki ijo wa ki o wa ni alafia eni to mu ki ile kokan ki o wa lalafia eni to mu ki aye wa gan papa ki o wa lalafia a fi ope fun Olorun loke orun Jesu se ulu agba ope wa emi memo gba eyin wa nitori pe iwo Oluwa ti koji po pada ulu agba ope wa ogo ni fun Olorun loke orun Jesu Kristi Oluwa wa amen ki a to ma wo inu adura wa lo ni ti asale yi e je ka si ra wa leti gege bi a ti so nipa obirin opo ni ijejo nipasẹ wipe nipa awi yọnu re ti okunrin onidajọ ni ti o fi gbejọ re ru ti o si se kini ti o si gbesan lara awon ota re awon kankan ro ma adura o ni awon adura kan ti Olorun ma gbọ o si ni awon adura kan ti Olorun o ke gbọ sugbon okan to ba fi wo inu adura o lo se pataki eni miran a ma gba adura o kon lo ma gbe si waju re gege bi diwo iru awon adura won ye kin le goke lo ibi ti o ye ki o lo lati se itewogba nitori na bi aba wo e je ka si bibe bo ba ni bibeli re dani ni bi to wa o le si bibeli re pelu mi sinu iwe luku ori kejidilogun ni lati ese kewa re oni lati ese kewa re oni pe awon okunrin meji kan goke lo si temple lati gbadura okan je farisi ekeji sin je agbowode eyi farisi dide o sin gbadura ninu ara re baye pe Olorun mo dupe lowo re nitori emi ko ri bi awon ara yoku awon aloni lowo gba alaisuto pansaga tabi emi ko ti le ri bi agbowode yi aba wo a ri wi pe o ti se kini o ti ru ara re soke gege bi olotito o ti gbe ara re gana tinu okan re wa iru awon adura won ye Olorun kin se kini Olorun kin gbo nigba to ba gbe ara re soke to ba so pe awon kan bayi lo nse awon kan bayi lo nse nigba to tesi waju ni ese keji la re oni emi gbawe ni emeji ni ose emi sin san idamewa ohun gbogbo ti mo ni oni o so fun ala re gege bi eni ti o pe ona wo na ni won na gba to fi gbadura ti re to fi ri idawun adura odun 2023 na ni ye bo ba le se aye pada bi o ba le ye ara re wo lawon ona to gba to fi gbadura wa ri wi pe kini o wa ri idawun si adura mo so ni oruko Oluwa bi o ti ma se pinu bo ti se pinu ni bi gbogbo to wa lowo o ti le ma gberaga ninu okan re ninu adura re ohun ko to wu ko ma je dena mo so ni oruko Oluwa bo ti ronu piwada bayi ti o sin yi pada lati ninu okan re loruko Jesu adura re ko se dena mo bi Oluwa ti nbe ti emi re nbe loruko Jesu aye oni dena adura re gbogbo ibi kibi to ti n dena adura re tele bo ba wa ri be mo ran ina Oluwa saaju re agbara ina Olorun loruko Jesu o ya ko tu o sile ni korita na nigba ti baba wo baba tesi waju ninu re oni sugba agbowo ode duro ni okere ko ti le je gbe oju re soke si orun sugbon o lu ara re ni okan aya o si wi pe Olorun saanu fun mi elese iru adura yi ni Olorun ma gbo okan to ri ara re sile Olorun ma gbo iru awon adura wonye eyi ti ko gbe ara re ga ni waju Oluwa oni nigba ti o tesi waju ni ese kerinla oni mo wi fun yin okunrin yi sokale lo si ile re ni idalare ju eni keji lo mo so ni oruko Oluwa bo te ri ara re sile ninu odun 2023 yi ni abi agbara Oluwa loruko Jesu gbogbo ibi kibi ta tin da olejo ada olare loruko Jesu gbogbo ibi kibi ta tin je oniya loruko Jesu o gba itusile bo ba wa ri be owo agbara Oluwa ninu odun 2023 loruko Jesu o ti o leyin
nitori na o gbudo gbe araga awon nkan to ro mo gbigba adura niye o gbudo mo bo ti je o gbudo re ara re sile ni waju agbara olorun niwon igba to ba re ara re sile olorun setan lati gbu adura re olorun setan lati gbu ebe re o mo ila koja re o mo isoro re o mo irora re o mo iponju re nitori na olorun wa ni odo onirele so gbo ojina se eni ti o gbe ara re ga mo so ni oruko oluwa gbogbo ibi kebete satani tin de na adura re gbogbo ibi kebeto tin de na adura ara re loni ina oluwa gbe ojade nbe loruko jesus o deni tusile ogo ni fun olorun loke orun mo fe ka gba awon adura won yi ni ti asale yi wa po oruko jesus pelu itara wa po oruko jesus olorun ayo baba lo la o ninu odun yi eyi tin se 2023 ye adura mi o se dena eh je ken ri down to lagbara wo ya pariwo adura oruko jesus oruko jesus oruko jesus olorun ayo baba lola eh adura wa o se dena o adura wa o se dena adura wa o se dena adura wa o se dena oni adura olododo nsisi agbara loruko jesus a oni dena adura le I would need dinner drama. What dra? Jesus, Oluwa wa. Amen. What bad dra? Moriara mesile ni no abi agbara re Oluwa. Moriara mesile ni abi agbara re. Ememema oya se sakoso aye mi ke le run abayo. Ninu odun ye moriara mi sile ninu abi agbara re ememe mo se sakoso me ki le rona bayo ni gbogbo ona wo ya so di adura oruko jesus oruko jesus oruko jesus ememe mo wo ya ari ara wa sile ninu abi agbara re wo ya ememe mo ja rona bayo gbogbo okan gbogbo tin gbadura je ko rona bayo jo rona bayo Don't run a bayo, won't tell you come on back, one the other one sile, no call just the corona bayo, the corona bayo, don't run a bayo, don't run a bayo, don't run a bayo, wa dra just Oluwa wa me wa badura O gua daja my do one lime Oluwa O gua daja my do one lime ni no do ye ogun adaja ma jo gbo le me wo ya pariwo adura oruko jesus oruko jesus oruko jesus ogun adaja ma jo gbo le wa ogun adaja ko gbudo wole okunrin ye okunrin to gbadura lowo lowo e iranse binrin to gbadura lowo lowo e loruko jesus ogun adaja gbudo wole won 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 loruko jesus loruko jesus loruko jesus loruko jesus gba dra jesus oluwa wa wa gbadura agbara wo lo fe fi akoko mi so fun ninu odun 2023 oye iru agbara na oye so fun danu loruko jesus agbara wo lo fe fi akoko mi so fun iwe oniwa so ori keta je ko ye wa wi pe olukuluku gbogbo ni igba ti akoko wa fun agbara wo lo fe fi akoko mi so fun wo ya ina oluwa po ya pale won mo iru agbara na oye so agbara na ko ya so di adura oruko jesus oruko jesus oruko jesus agbara wo lo fe fi akoko wa so fun agbara wo lo fe fi akoko wa so fun iru agbara na o ye ma so fun dan loruko jesus o ye ma so agbara na o ye ma so agbara na agbara to fe fi akoko re so fun lori adura ni agbara to fe fi akoko re so fun lori ise owo re ni agbara to fe fi akoko re so fun lori aseyori re gbogbo ni loruko jesus mo so o ye ma so agbara na o ye ma so agbara na fun wo to ri ami nla meta to lagbara se gbogbo agbara to duro ti o ninu erin ajo 2023 ye loruko jesus to lo fe fi se re so fun to lo fe fi aye re so fun to lo fe fi akoko re so fun loruko jesus I download mari oya ko ma sa won oh I download mari mo ni ko ma sa won ogo ni fo olorun loke orun jesus oluwa wa amen wa gbadura ye oluwa ma je o le mo mi ju aye lo ah
ko gbudo le mo mi ju aye lo wo awon kan pariwo lorilede baye ilu n pariwo orilede n pariwo ile n pariwo oluwa mo bi o ma je ole mo mi ju aye lo o ya gbo soke so di adura oruko jesus oruko jesus oruko jesus eme me mo ko gbudo le ma won yi ju aye lo eh ko gbudo le ma ile won ju aye lo ko gbudo le mo won ju aye lo loruko jesus ko gbudo le mo won ju aye lo loruko jesus ko gbudo le mo won ju aye lo loruko jesus ko gbudo le mo won ju aye lo wa dra jesus oluwa wa amen mo fe ko gbadura yi o wa so foluwa ki lo ija ti satani fi bonja hey wo o satani lagbara nitori pe awon bi eni bi okuku awon alagbara aye awon alagbara oju orun o la ba jaji jakadi wa so fo adani waye wa poruko jesu pelu itara ki lo ija ti satani fi ba mi ja ogo o ya ina oluwa bolu ko jo won danu hey ina oluwa bolu ko jo won danu o ya pariwo adura oruko jesu oruko jesus oruko jesus ki lo ija eyi ti satani ati ko re ti o ti ko lati ma ba fi awon eyan won yi ba mu jagun loruko jesus ina oluwa o ya ma do won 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 nitori pe won ti re ara won sile ni bele abi agbara re o ya gbogbo ija eyi ti satani fi ba won jagun to fi ba ye won jagun loruko jesus o ya ina ma bolu won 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 nitori pe won ija ti wa ki se ti ara bi ko se nipa ti eme boya bo ba wa ri be ina oluwa ma do won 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 wa dra jesus oluwa wa wa gbadura eh eme me mo fi ona won mi ninu odun 2023 yi ona wo lo ye ke to ti won fi bo soju ona eme me mo fi ona won mi o eh wo oni emi yo kegbe bi we psalm ti so fun wa oni emi yo ko ni ona ti wo yo rin eh oni oju mi yo si ma ba o lo eme me mo fi ona won mi ah ma je sisiri sise oni se ma je rin lona ti o ye ke to eme me mo fi ona won mi o ya so di adura oruko jesus oruko jesus oruko jesus eme me mo o ya fi ona won wa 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 adani waye o o ya fi ona won wa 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 gbadura jesus oluwa wa amen mo fe ko gbadura kan yi si mo fe ko kepe adani waye wa so fo oluwa oluwa gbogbo epo awoku eh ma je wole mi ipo awoku ma je wole mi ipo awoku ma je wonu ebi mi ipo awoku ma je wonu agbowa o ya pariwo adura oruko jesus oruko jesus eme me mo o ipo awoku ma je wole wa o oya ma je wo agbowa gbogbo awon tin gbadura yi lowo lowo ipo awoku o ni wole yen eh ipo awoku o ni wole yen ipo awoku o ni wole yen ipo awoku o ni wole yen bi oluwa tin be ti emi re be iye ni ti yin o iye ni ti wa loruko oluwa lowo awon ogun iye ni ti wa o iye ni ti wa o iwo ti yan iye loruko oluwa nitori pe iwe ditarolomi je ko ye wa wi pe ati iye ati ko gaga bi ditarolomi ori ogbon lati ese karindinlogbon o ni iye ati ku ohun lati fi si waju wa iku ati iye bo ba wa ri be eyin ti yan iye o eyin ti yan iye e o ni kuku ojiji ogo ni folo loke orun jesus oluwa wa oruko jesus oruko jesus gbogbo adura ta ti gba ni ti asale yi ase orun ko gan mo so olorun alaafia o ya ko ma bo rin rin ajo na owo agbara olorun o ya ko darapo mo ogo ni folo loke orun titi ta o fi pade ni ojo mejo mo gbadura alaafia oluwa bo ba ri ami nla meje se loruko jesus ati emi ati iwo ko ni fi le wa sile o ti ri be ko yi pada jesus oluwa wa amen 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 ni oruko jesus agbe olorun ga fun aye enikan to wo mi
In Jesus' name. Along to Jesus, my dear. Let our heaven and earth, we are grateful to you. Thank you for the grace that you have given to us today. The Lord, you glorified in the name of Jesus. We continue studying.